Mo ki eyin baba ati eyin iya mi nile yi ati loke okun ni bi ti e ti lanfani ati ma wo wa kakiri agbalaye oju oni fi yin sile ko rin lo ese oni fi yin sile kuraju omo ara yo ni fe gba fun yin lonje ni fowo pagan na ke to mo bi ti e sun iba olodumare oba ajoke aye lo ni oba asake orun pinikini alaafin ari oba to ngba so ewa lorun awon ika eniyan olorun oba lo da isoro Olorun oba lo si da on ti a fi mu isoro kuro. Onu o fi so pe oba dara ninu ara oba se yi o. Dakun mo fi mi dara ti yo pa mi lekun ati gbogbo eti to ngbo wa nule o. Gege bi koko kan ti a ma so wi pe asiri ti Olorun fi pamo si ara ewe ati egbo. Revelation ninu Bibeli o soro npa re. Ezekiel o soro nipa re. Nipa ewe ati gbogbo tin be ni ayika wa sugbon koko ni wipe bo la se mo iwulo re olorun wa jogun ogbon imo ati oye fun awon kan pe ba se mo lo ewe ebu ati gbogbo tin be ni ayika wa ati awon oruko mimo mimo kan lati ma fi tu ara wa sile oruko temi ni doctor idowu jegede ti gbogbo awon eyan mo si baba solution ko si isoro ti ko ni ona abayo ashiri re o ashiri ona abayo ewe ewe kan tin be ni owo mi yi ewe ye wo daada oruko ewe yi ni won pe ni ibepe awon eleba ma pe ni popo ibepe ni won ma pe ashiri nla nbe lara ewe yi takotabo ni o oni ako oni abo ako lo ma nso itona ti ki isu abo re lo ma nso isu sugbon mejeji ni Olorun oba lo ku asiri pamo si lara fun iwosan fun itu sile ta ba wo ewe ako bepe yi oni ba se nlo fun eni to ba ni aisan ejeriru oni ba se nlo fun eni to ba ni osa iyen be eyin ta ba tun wo igi re oni ba se nlo igi re fun itu sile awon eniyan egbo idi re na oni ba se nlo fun eni to ba ni atosi tabi isoro kan ati omiran e je ka soro nipa ako ibepe nitoni nitori ijoba asiko ko to di wi pe a soro nipa ako ibepe se ri ibepe fun rara re to ti so eti o ti kan daada ta ba ge ta ko sonu ta wa je tepo tepo nje mo wi pe gbogbo awon kokoro kekeke ni o pa ninu ago ara wa awon eso ti nbe ninu re ta ba le roju mo je ni tutu yo pa opolopo awon kokoro kekeke aran ni o awon kokoro nu eje yo pa ninu ago ara wa ibepe ti o ti kan rara rara ta ba sa sinu omi iyen ti o ti gbowo to si n soje jolojolojolojolo ta ba sa sinu omi ta wa bere si mu pelu ogu olohun gbogbo ti je kokoro nu eje ni yo pa iyen be eje ka wa wo asiri ti olohun fi pamo si ako ibepe itona re to ba re sile pepe itona ako obepe to ba bo sile fun rara re e lo be e sa awon itona un e sa e sa e sa te ba wa sa e je ka lo lori olo ta ba wa lo lori olo to kuno dada e ja ka fi ose ko ta ba fi ose ko tan e je ka wa awon ikuku ti won fi n gbe ipese awo ipese e wa fi ose yi si e ba mi wa akara ke n gbe meta akara ileko e ba mi fi akara yi un e ba mi fi si inu apeun e ko fi ose e fi sinu awo ipese e wa fi akara kengbe meta na e fi sinu awo ipese na e fi be wa gbe lo si ibi ton ba tin gba ebo daada to ba wa di ni ojo keji awon to laye won ti ko gbogbo awon ti awon akara yi won ti ko lo ti won ba ti ko ku o me a je pe adura ti gba ose to wa ku be e wa gbe atose o ati awo ipese e mo gbe lole gbogbo isoro ti eda ba ni laye yala eyan se aisan kan ni yala eyan se aseti ni yo wa mere si mu ose yo mo fi gbe pelu oko lodo Olorun
pelu oku lodo Olorun yo wa ri pe gbogbo isoro aye un yo si se kini yo bi ya ile nipa asiri ti Olorun fi pamo si ara ibepe ta ba ni ka ma so o po lori sirisirisirisi ewe koko nbenbe ewe akintola nbe ewe ege nbe gbogbo re lo ni iwulo ni abo ara wa fun anfani gbogbo e te ba fe pe mi sori ero ibanisoro mi akoko mo wo ori screen yin mo wo awon number kankan nbe ati address kan si mi nbe phone number mi ni 080 75 21 46 40 080 75 21 46 40 titi di gba mi na ti a mo pade lori eto asiri ona abayo oruko temi ni doctor idun jegede ti gbogbo awon eyan mo si baba solution lagbara olorun aye oni temi aye oni de na mi o bye for now ewe gbogbo igi ogu.